afẹ́fẹ́ tọmọdé tàgbà ẹ̀sùn mọ́ bí ètò tún ti yá. Bom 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 rọ̀bì ìlú wa ti ń dún. Bom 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 rọ̀bì àti kọrin ó yá ẹ̀gbá tùpà wá ẹ wá wá gógó ayọ̀. Agogo ayọ̀ tiwantiwa lórí ìkànnì kejìdínlọ́gọ́fà. Ètò yìí ló ń rán wa létí èdè àtàṣà wa tó ṣe kókó. Kílẹ̀ ò lè ṣe Ọlọ́run mi, kílẹ̀ ò lè ṣe. Kílẹ̀ ò lè ṣe Ọlọ́run àwa, kílẹ̀ ò lè ṣe. Ẹ̀yin tí ẹ dá ayé àtọ̀run, kílẹ̀ ò lè ṣe. Kílẹ̀ ò lè ṣe Ọlọ́run àwa, kílẹ̀ ò lè ṣe. Wọ́n ní aṣòro ṣe bí nǹkan tọ́wọ́ Ọlọ́run ò sí ńbẹ̀, adùn ṣe bí nǹkan tọ́lọ́run fọwọ́ sí, kọ́lọ́run kó fọwọ́ sí ọ̀rọ̀ gbogbo àlọ́lá Olúwa. Mo kí ọba, mo kí ìjòyè, mo kí baálẹ̀ ọkọ ìlú, mo kí gbogbo ẹni tó ń jí pé Ọlọ́run ọba nítòótọ́ iṣẹ́ tá a bá rán kọ̀ kì í pa kan, iṣẹ́ tó bá rán yín kò ní í pa yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yín, ètò wa Agogo Ayọ̀, ẹ ò ní ṣìṣe, a ò ní ṣìjẹ, a ò ní ṣìmú, a ò ní ṣìlẹ̀tẹ̀, a ò ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀, a ò ní tẹlẹ̀ níbi tílẹ̀ gbé lójújọ́ tí ilé bá ń lé wọn ò ní sí ń lé. Ọgọ́tọ̀ náà bá ń nà wọ́n, a ò ní sí lọ́nà. Gbogbo ibi tá a ti ní ìyá àní lọ́bẹ̀ ká lọ tẹ́, gbogbo ibi tá a ti ná owó a ò ní lọ́bẹ̀ ká lọ ná ojú. Ọjọ́ tí ẹ̀tẹ́ bá wà títí irú ọjọ́ bẹ́ẹ̀ ká gara owó kó dá wa. Ọjọ́ tí ìyì bá bẹ lóde irú ọjọ́ bẹ́ẹ̀ ká ṣírí wa kó ṣe kíni, ká ṣírí wa kó bò. Ẹni tó bá ní ká ṣìṣe kó ṣìṣe, ẹni tó bá ní ká ṣìjẹ kó ṣìjẹ, ẹni tó bá ní ká ṣìmú kó ṣìmú, ẹni tó bá ní ká ṣìlẹ̀tẹ̀ kó ṣìlẹ̀tẹ̀, ẹni tó bá láwọ̀ ní kádùn kò ní káṣù, ẹni tó bá láwọ̀ ní káṣù kò ní kíje, ẹni tó bá láwọ̀ ò ní kíje kò ní dọ̀la. Ẹni bá fi sọ pé àwọ̀ ò ní dọ̀la kó tó sọ ọkọ́ lọ kó ṣe kíni, kó gba ẹ̀mí nímú onítọ̀hún. Gbogbo alágbára òkùnkùn tó wà nínú kọ̀rọ̀ yàrá tí wọ́n ń tafà, ẹbọ kó pẹlẹ́bọ, èpè kó pelépè, àṣàsí kó pa lásàsí, àránsí kó pa aránsí, ìkeke ní lékè igi àwàlámà lékè àbínú ẹni. Tí ẹlúrú bá fa òjò orí ara ẹ̀ ló máa rọ̀ lé. Gbogbo ẹni tó fẹ́ fa òjò bí kó rọ̀ lé wọn lórí ta ayatọmọ lọ́lá Olúwa. Àwọn mọ́jú báyìí ládìyẹ ń wàgbàdo onúgò, ọ̀tá ò ní rí wa gbé ṣe. Wọ́n nínú òfin inú ọ̀la àlọ́mọ pàǹdọ̀rọ̀ ń dàbà náà gbágbó ni mọ̀rẹ̀wó tí ń ṣẹ̀ṣọ́. Tí igbó bá dí gágá, tí ìjú bá dí gùgù, ká máa rí tiwa ṣe lọ́lá Olúwa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Agogo Ayọ̀, ẹnikẹ́ni tó bá mọ nǹkan kan tọ́lọ́hun ò tó ṣe, ẹ fìwé ṣọwọ́ sí wa. Nǹkan kan tọ́lọ́hun ò tó ṣe yẹn ni ìbéèrè àkọ́kọ́. Ẹnikẹ́ni tó bá mọ nǹkan kan tó le débi pọ́lọ́hun ò lè sọ́dẹ̀rọ̀, ẹ fìwé ṣọwọ́ sí wa. Ẹni tó bá mọ nǹkan kan tó wá jẹ́ pé nǹkan kan tún wà o tó jẹ́ pé ó kọjá òye àti agbára Olúwa, ẹ fi ìwé ṣọwọ́ sí wa. Ṣùgbọ́n tẹ́ ò bá rẹ́ni tó lè fi ìwé ṣọwọ́ sí wa lórí nǹkan kí nǹkan mẹ́ta tá a sọ, ìyẹn túmọ̀ sí pé nǹkan kí nǹkan tá a bá là kọjá, Olúwa ṣe kí ni, Olúwa lè fún wa ní ọ̀nà àbáyọ. Tí mi bá ń la nǹkan kan já tó bá fẹ́ dojúrú lọ́pọ̀lọpọ̀ gbàǹgbà míì, máa wò bá pé Olúwa Fẹ́mi, ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ yìí ṣọ́lọ́hun mọ̀ sí? Màá ní ó mọ̀ sí. Ṣé tọ́lọ́hun bá fẹ́ yanjú ẹ̀ ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ṣó lè yanjú ẹ̀? Máa ló kú lágbára àti yanjú ẹ̀. Máa bẹ̀ pé kí ló dé tí ò wá yanjú ẹ̀? Wọ́n á ní òun lóye, ni mo fi máa ń kọrin pé ẹ̀yin lóye, ẹ̀yin lóye o, ohun tẹ́ fi ń ṣagbára yín, ẹ̀yin lóye bàbá, ẹ̀yin lóye, ẹ̀yin lóye o, ohun tó fi ń ṣagbára rẹ̀ ìwọ. Nǹkan kí nǹkan tí èèyàn bá là kọjá, Ọlọ́run bá ní kò tí ìyá ẹ má jẹ́ àkànjú, a ò ní sáré mọ́tò ká kọlu kẹ̀kẹ́ lọ́lá Olúwa. Ẹ jẹ́ ká ṣe ohun gbogbo níwọ̀n túwọ̀nsí o, níwọ̀n lọ̀rọ̀ ayé. A ò ní ṣi oore ṣe ní ọlá Olúwa. Oore tá máa ṣe tó máa di ẹ̀bi mọ́ wa lọ́wọ́, Ọlọ́run kó ṣí wa lójú ẹ̀mí, kò ní jẹ́ ká ṣe ní ọlá Ọlọ́run. Ara ò ní sán lọ́run kí babaláwo kó tẹ́wọ́ gbà, èèwọ̀ ni. Iná ayé ò ní burú tí kò gbóná jù náà máa jóná lọ, èèwọ̀ ni. Ajé ayé kan ò ní burú tí kò burú jọ máa jẹ́ òun lọ, èèwọ̀ ni. Agbeni bí Ọlọ́run lórúkọ tá a pé orí wa kò ní burú. Ìmọ́lẹ̀ àrà lórúkọ tá a pé ojú, wọn ò ní sọ wá sí òkun ayé, kò ṣe é bà ní lórúkọ tá a pé mú. Owó kò ní wọ́n wá, ṣe burúkú ṣe rere lórúkọ tá a pé ahọ́n. Ẹnu wa kò ní pa wá, ìtì ọ̀gbẹ̀dẹ̀ tó gbé àpátarù lórúkọ tá a pé ọrùn. Ọlá ògo kò ní wọ̀ wá lọ́rùn. Ọpọ́n ìfẹ́ lórúkọ tá a pé àyà. Ọfà oró kò ní wọlé sí wa lára. Ibi tó jìn
tó ju ọ̀run lọ lórúkọ tá a pè inú níbí ni ọ̀tá ò ní gbé wa ṣubú. Mo dúró lórí àpáta Jésù Kristi, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Mo ríra mi bọnú ẹ̀jẹ̀ Jésù orí àwọn ẹni mo fẹ̀yìntì àgbélébùkẹ́ má bàa gbé mi ṣubú. Pa ohùn mi pọ̀ mọ́ Olúwa tó wà lórí iṣan mi, kóhùn mi kó lè kí mi pa ọ̀rọ̀ mi pọ̀ mọ́ ọ̀rọ̀ Olúwa tó ga ju orúkọ Olúwa, torí pé àṣẹ ni kò yí padà. Mo pàṣẹ ìrọ̀rùn sínú ayé ní pé ní gbogbo ibi tó ti le kọ́lọ́n kó ṣe kí ni kó sọ́dẹ̀rọ̀ ìpàdé wa bí oyin.